gbogbo ọmọ ọ̀nà ó ní ká mọ̀ gòkè àgbà sí ìdí rẹ̀ tí ó láàárọ̀ òṣèlú nípa ẹ̀fún ìwọ́n tó wá sọ òkè sí lọ́jọ́júmọ́ àní ní rẹ̀mọ́ lé bàbá tó bí ọlọ́mọ ọmọ afọ́tàmọ́dé fọ́gun mọ́wọ́ ọdún olúmọ̀gbọ́n ayàyọ́ nìyí lé bàbá tí yín ẹ̀jíròwó ni ajímọ̀lẹ̀ ẹ̀sọ́ nìyí ẹ̀rí dádì mi ń dán bí góòlù lójoojúmọ́ àní nílùú bàbá tó bí wọn tọ́mọ ẹ̀rí olówó ìṣẹ̀báyé ni wọ́n fún ìbọn tó lówó dọ́là dé bàbá wọn ti ń nà òyìnbó wá kówó ọ̀hún dé ó di ìtẹrú tọmọ mo wá ní kékeré ìjẹ̀bú owó ni àgbà ìjẹ̀bú owó ni dúdú ìjẹ̀bú owó ni pupa ìjẹ̀bú owó ni ará ìjẹ̀bú owó ni góòtù